Gomina Ademola Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ṣẹ̀ṣẹ̀ jáwé olúborí fún sáà kejì láti darí ìpínlẹ̀ Ọ̀ṣun fún ọdún mẹ́rin míì. Ó máa ti sọ̀rọ̀ sókè, ó ti tú àṣírí nípa ẹni tí ó tún ràn lọ́wọ́ láti di gómìnà fún sáà kejì ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí gómìnà Adeleke tó sì ti jẹ́ kó dé mọ̀ pé bí nǹkan bá dàrú fóun, bí ọ̀rọ̀ bá dàrú, ó ti sọ pé ẹni náà inú máa lọ ń bá tóun máa lọ ń ké sí láti ran òun ní ọwọ́. Ǹjẹ́ ta ni ẹni náà tí Ademola Adeleke tí òun kan sára sí tó sì ń yìn wípé òun lòun máa lọ ń sábà tí òun máa lọ ń fọ̀rọ̀ lọ bí ó bá ti dojú ọ̀gbagadè? Ẹni náà kì í máa ṣe èèyàn, kì í sì ṣe alààyè, òkú mà ní ẹni tí Adeleke mú máa lọ ń ké bá. Ẹni ọ̀hún sì ni ẹ̀gbọ́n ẹ̀ tó ti di olóògbé láti nǹkan bíi ọdún 9 sẹ́yìn, ìyẹn olóògbé Deji Adeleke, ẹni tí gbogbo ayé mọ̀ sí Ṣẹ̀rùbà wọ́n, tí ó jẹ́ gómìnà alágbádá àkọ́kọ́ fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀rọ ti pé nínú ìdílé gómìnà Ademola Adeleke, ìdílé tó gbajúmọ̀ púpọ̀ ní ìlú Ẹdẹ Màkó Ògùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni, tó sì jẹ́ pé ẹni tó kọ́kọ́ gbé ògo ìdílé náà ga náà ni olóògbé Deji Adeleke Ṣẹ̀rùbà wọ́n, nítorí pé òun ni gómìnà alágbádá àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n lọ́jọ́ 23 oṣù kẹrin ọdún 2017, ètò olóyìnbó ń pè ní the 23rd of April 2017, ó ní òkùnkùn ní oòrùn máa wọ̀ ọ̀kun nínú ẹbí Adeleke nígbà tí Deji Adeleke tó máa kú lójijì lọ́jọ́ tá a sọ yìí, èyí tí ìṣẹ̀lẹ̀ náà tó mì gbogbo ìlú Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀ṣun títí àti gbogbo ilẹ̀ Yorùbá pẹ̀lú Nàìjíríà, nítorí pé wọ́n fẹ̀sùn kan àwọn alágbára kan pé wọ́n fún Deji Adeleke, wọ́n fún ní májèlé jẹ ní ojú agbo àríyá kan tó lọ ló ṣe kú nígbà náà. Ṣá o, láti ìgbà náà ìní Ademola Adeleke tó jẹ́ àbúrò Deji Adeleke ló ti tọrùn bọ òṣèlú láti rọ́pò ẹ̀gbọ́n ẹ̀, tó sì jẹ́ pé níṣe ìní àwọn aráàlú ìfẹ́ tán ní sí Ṣẹ̀rùbà àwọn ẹ̀gbọ́n ẹ̀, ìní wọn kó ìfẹ́ náà kó fún Ademola Adeleke. Ṣá o, lẹ́yìn tí Adeleke tó jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ṣẹ̀ṣẹ̀ kọjá yìí, ó mà ní ọ̀rọ̀ wáyé lẹ́nu gómìnà lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú tẹlifíṣàn Channels TV. Ibẹ̀ ló ti jẹ́ kó dì mọ̀ pé òun ò gbàgbé Ṣẹ̀rùbà wọn. Ó ní bí ọ̀rọ̀ bá ti dójú ọ̀gbagadè, òun máa ń lọ síbi ibojì inú sàárì ẹ̀ láti bá a sọ̀rọ̀ pé kó ràn án lọ́wọ́, tó sì ní bóun bá ti lọ sọ fún bẹ́ẹ̀, gbogbo nǹkan tóun bá bá a sọ ló máa ń ṣe rọrùn. Onígbà tí ètò ìdìbò tóun ti jáwé olúborí tó lè dójú ẹ̀, ó ní ṣe lòun lọ sí ojú ibi olórí Deji Adeleke Ṣẹ̀rùbà wọ́n, ìyẹn ibi tá a ṣe ń sílẹ̀ dẹ̀, ó lòun lọ bá a sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí, kó ràn án lọ́wọ́, tó sì lóun dúpẹ́ pé kò fòun sílẹ̀. Ọ̀rọ̀ òun padà já sí ayọ̀ lásìkò yìí ni.